iṣẹ́ ayẹta àbọn mi ì mọ ìbọn yẹn ìbá ṣe oníṣòwò ìbá ṣe cartridge o ìbá ṣe AK-49 AK-47 AK kíní kan iṣẹ́ yìí mú yes ṣùgbọ́n ẹni tó bá lo iṣẹ́ yìí fún iṣẹ́ burúkú iṣẹ́ yìí ò ní jẹ́ fún ẹni tó bá lo iṣẹ́ yìí fún iṣẹ́ olè àbí apànìyàn àbí owó iṣẹ́ burúkú wá fẹ́ lo iṣẹ́ yìí fún ní àṣẹ tó lódùmarè kò ní jẹ́ fún ẹ o kàn náwó ànánù ni ṣùgbọ́n ìwọ tó bá lò fún iṣẹ́ burúkú tó fi pèfẹ́sì ara ẹ kó fi dáàbò bo ara ẹ á jẹ́ bí iná ràn bòrùn ẹ̀yin fáǹsì mi máa ṣe àìlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ jẹ́ káwọn èèyàn rí káwọn èèyàn náà jàǹfààní ẹ̀ ẹ já fi dáàbò bo ara wa tí àwọn wá wá èso wéré jẹjẹ àmọ̀sójú ológbò òun ni ẹ bá ń wá 21 ẹ bá ń wá 21 ẹ bá mi wá ẹ bá mi wá ọmọ atare ọmọ ni mo pè é ẹ̀yìn ẹ kà 21 ó yá ẹ lọ papọ̀ ẹ lọ méjèèjì yẹn papọ̀ tẹ́ bá ti lọ papọ̀ tó kúná dáadáa ẹ wá wá aṣọ pupa kékeré tí òjò kékeré báyìí mú iṣọwọ́ ẹ̀ kékeré báyìí aṣọ pupa ẹ fi sí ó yá ẹ lọ ọmọ kó kúná ẹ má jẹ́ kó ta sọnù ẹ lọ ọmọ kó kúná dáadáa aṣọ pupa yẹn kẹ́ lọ ọmọ kó kúná dáadáa aṣọ pupa ṣáínà ní kẹ́ lò ẹ má lọ àwọn snake yẹ o láìda àwọn tó ta aṣọ ẹ ní ṣáínà lẹ́ni tí kékeré báyìí ẹ lè ra ìdajì ọ̀pá kẹ́ bá kékeré mi ọ̀ tẹ́ bá lè ní sílé ẹ lọ papọ̀ tẹ́ bá ti lọ tó kúná dáadáa bẹ́ẹ̀ ṣe máa fi sí gbẹ́rẹ́ sí ọwọ́ yín ni ẹ rí ẹ mo fẹ́ kẹ́ wò dáadáa kẹ́ wò dáadáa bẹ́ẹ̀ ṣe máa fi sí nìyẹn sí apá yín ìgúnpá yín báyìí ẹ rí ó wà lẹ́jìpá yín ìgúnpá yín bẹ́ẹ̀ ìgúnpá yín níbi ọrùn apá yín níbi ọrùn apá yín ẹ fi sí wá sísàlẹ̀ ẹ wá fẹ́ tuyẹ sí ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ọwọ́ kejì ọwọ́ méjèèjì ìgúnpá níbi apá lẹ́yìn ọrùn níbi ìgúnpá ọrùn apá báyìí ẹ wọ́wọ́ mi apá báyìí ìbẹ̀rẹ̀ máa fi sí gbẹ́rẹ́ agbẹ́rẹ́ yẹn tẹ́ bá wò 21 ni 21 yẹn báyìí ẹ wò wọ́n ṣe sin ẹ wò wọ́n ṣe sin agbẹ́rẹ́ bẹ́ẹ̀ ṣe máa sin gbẹ́rẹ́ yẹn ni bẹ́ẹ̀ ṣe máa sin nìyẹn tí ìgúnpá yín méjèèjì á jẹ́ fún wa tí a tún ní ìdí iṣẹ́ mi ẹ̀wẹ̀ DM mi a ṣe ṣe fẹ́ ní kankan wa o ayé wa kò ní yẹlẹ̀ ẹ bá mi ṣe àìlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ìlú Ìkòròdú ni mo wà o ibẹ̀ ni mo ṣì ń gbé ibẹ̀ mo kọ́ gbé ilé mi sí ayé wa kò ní yẹlẹ̀ nọ́mbà mi ni fáwọn tó máa ń béèrè nọ́mbà mi lórí DM 081 31 83 64 77 081 31 83 64 77 a jẹ́ fẹ́ ní kankan wa tó bá ti fi ṣe bí